Maiyegun la wa mo la mo do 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 do. Maiyegun diary. Maiyegun la wa mo la mo do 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 do. Maiyegun diary. Shiri ajelu ki ibo ni be o Maiyegun diary na ibi number one o ba se ani Maiyegun ma wi Maiyegun diary na ibi number one o si tun sere wa gbo ni be o Maiyegun diary na ibi number one Maiyegun diary diary politico Maiyegun diary na ibi number one Godfather is in Si loro Maiyegun Maiyegun diary na ibi number one e farabalẹ se o ke goro lenu Maiyegun diary na ibi number one ani Maiyegun la wa mo do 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 Maiyegun diary na ibi number one ani esun raki Maiyegun ti de Ojelu esun raki Maiyegun ti de Ani esun raki Maiyegun ti de Lori Facebook Maiyegun ti de Ani esun raki Maiyegun ti de Lori YouTube Maiyegun ti de Ani esun raki Maiyegun ti de Bo baba gbe wure Maiyegun ma wi Ani esun raki Maiyegun ti de Dijo igbadi ye Presido ba rufi o Maiyegun ma mi Ani esun raki Maiyegun ti de Igoni na kowo je Maiyegun ma mi Ani esun raki Maiyegun ti de Olopa ti n gbariba Maiyegun ma mi Ani esun raki Maiyegun ti de Asofin ti rufi o Maiyegun ma mi Ani esun raki Maiyegun ti de Ogunra o loselu Ani esun raki Maiyegun ti de Ojelu esun raki Maiyegun ti de Ani esun raki Maiyegun ti de Maiyegun ti de Gbogbo ojelu esun raki Maiyegun ti de gbogbo ojelu esun raki ṣugbẹ ni ba ti ṣe yi to yẹ ki won ṣe ọmọ ba dero ni fi won ni ran o Maiyegun ti de gbogbo ojelu esun raki Maiyegun ti de gbogbo ojelu esun raki ṣugbẹ ni ba ti ṣe yi to yẹ ki won ṣe ọmọ ba dero o ni fi won ni ran Wọ́n fowó bẹ́ o Maiyegun o sọ pé wọ́n ò bẹ́ẹ̀bẹ̀ Wọ́n fowó bẹ́ Maiyegun o sọ pé wọ́n ò bẹ́ẹ̀bẹ̀ Oníkan ṣáti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe Fáwọn ará ìlú tó gbé wọ́n débẹ̀ o ayé Maiyegun ti dé gbogbo ojelu esun raki Maiyegun ti dé ṣùgbẹ́ ni bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe ọmọ bá dẹ́rọ̀ o ní fi wọ́n ní ràn. Ha! Kì máa yí ṣe eré ọ̀rọ̀ yìí kì í ṣe ẹ̀fẹ̀. Kì máa yí ṣe eré ọ̀rọ̀ yìí kì í ṣe ẹ̀fẹ̀. Ẹni bá ti lè lẹ́bọ̀ lẹ́rù o ọmọ bá dèrò kàṣà ìtú wọn sí gbà. Maiyegun ti de gbogbo ojelu esun raki Maiyegun ti de gbogbo ojelu esun raki
ma ti se yi to ye ki won se omo ba de ro oni fi won ni ran eh tani tani omo mayegun ore ara ilu mama ni mo fo lo nso e ba kile lo to olododo ilu ota ilu mama ni iwo sa ma sora ko si mo beru mo ta le ri bo ni segun le ka won mama fi se ra won ni o ti deun ti won godo si mo be eh epo ogo lomo badero tajo gbodo je o ti doba lori abinu eni ko si mo buya aisiwolu ni enike igodi eyin labara o oko eni to ba dan wa kamu maye kunti je gbogbo ojelu e tunraki ha maye kunti je gbogbo ojelu e tunraki o eni ba ti se yi to ya ki won se omo badero oni fi won ni ran o Maiyegun Ti de gbogbo ojelu e suraki Maiyegun Ti de gbogbo ojelu e suraki sugani ba ti se yi to ye ki won se omo ba dero oni fi won ni ran.